وطلها بسورة الكمال وظهر بسورة الجمال وفاز بدين سؤال من رب الدليل. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. عدد كل من مرز وطلها وظهر بسورته ومن حوت عليه ذو الجلال والإكرام وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. صلاة تعلمني بها إياه، صلاة تفهمني بها إياه، صلاة تعرفني بها إياه. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أبعتني كه شليكني كه مبوا. أبعتني كه شليكني كه مبوا. Ashile musitofa babatuni ma wa Allah. Ashile musitofa babatuni shanu wa Allah. Babatuni ka alikuni ka ba. Mubeni ba mubeni ba jadu ba. Mohsin tofa babatuni ma wa. Ashile mohsin tofa. Ile tofi sile ko babaje ilahi. Ile ke wushi hu ko mama tu abe olom. Awaya tofi sile dakuma damuwa ilahi. Ama ke wushi. Hukiwa madamu abela Allah. Awamo kofisi leja mayakumba yeloju Allah. Aba atelike salimu ike mabawa. Allah aba atelike salimu ike mabawa. Ashile musita baba bato imawa. Ashile musita baba bato. Labe kiki tiolong. Eh siapa paru polong to bidada. Allah. Nire ye die na ni mo fe ko fi ara bale fun mi ni won ba ise ju ti mo fe lo awon wo ni iwon ba en to ba mo wi pe olohun ju mo lo nikan ni mo bi le fara bale lo e ko pe di ba ti mo ko wu ju olohun lo ba gbo yi se to bi to yi ki kaluku mo ran ohun to ba ti wu tori beyan ba loju teyan ba ni ba soru to tun ju ayin lo yo mo pe joko le ta nbe ju awa ta nbe lo Allah mo ki Olorun ti o se ni ipu fun baba wa gba bi ki o sola lara baba yoru bo pe ti ba nbe kale to mo paparo Olorun lo ka ile yi ka mo bo lati odun kini
ọdún kejì ọdún kẹta tó fi wá pé 30 years ẹ sì bá pariwo kó bá náà tóbi dáadáa bí tẹ́ẹ̀ tó sí. Mo kí aláìlọ́run ànábíwá Muhammadu àyọ̀bẹ́tì Yorùbá ànábì mú kámi lára púpọ̀. Ànábì tó jẹ́ pé níjọ́ tí wọ́n ti ń bímọ ìyá kan òbírú rẹ̀ kó tóbi kí wọ́n bí. Gbogbo ẹni tí ń bímọ lẹ́yìn ànábì wọn ò tí ì bírú ànábì Muhammadu tó fi dèní. Gbogbo ẹni tí Yorùbá ànábì orí tí Yorùbá ànábì òbúkátà ló sì mọ bíyá. Ìdájí náà ni kò ń ṣọjọ́ tó ti pẹ́. Ìdájí náà ni mo wà online. Ó wá ní page kan tí mo máa ń ṣàǹfààní lára ẹ̀, page àwọn ẹlẹ́kọ̀ọ́ àwọn oníke orí. Wọ́n wá kọrin kan síbẹ̀, Hassan bin Sabit ló kọrin yẹn mí níka. Ohun tó lò nínú orin yẹn ni mo kàn fẹ́ lò. Ó ní kí wọ́n dákọ̀ ẹnìkan fún ohun tó jẹ́ pé kó tó di pàdánù Muhammadu lọ, ayé mísì ẹ̀ báyé ṣe mísì rí lọ àná Muhammadu. Àyùbá níbi ìtòrí ọlọ́run. Ó ní jẹ́ pàdánù níbi tí wọ́n á lọ ṣọlọ pé kó tó di pàdánù níbi tí àwọn ẹ̀fẹ́ ti kú. Bẹ́ẹ̀ bá rọ̀ káwọn èèyàn kú, bàbá tó ṣàbá nàbí ànábì ò bá láyé. Níjọ́ pẹ́ẹ́nù lẹ́bì ti wá lọ, ó ní Asabu Sábìtì ní ẹ dákọ̀ ẹnìkan fún mi tó jẹ́ pé níjọ́ tó ti lọ, wọ́n á tún ṣe mísì ànábì àmísì òótọ́. Nẹ́sù ti wá gbé mi, kí làá fàá bí bàbá tèmi ń kọ́, ìyá mi ń kọ́, àwọn àfáà tí wọ́n kọ́ mi ń kéwu tí wọ́n ti lọ. Ṣé pé tí èèyàn bá jẹ́ àfáà tí ìbá ṣe ẹnu ọlọ́run bó ti gbé mi wù yóò sì gbé sọ́nù bẹ́ẹ̀. Mo padà níbi tí mo jókòó sí tí mo ti ń ronú lára orin yẹn náà ni o. Ibẹ̀ náà mo ti padà wá tẹ́lẹ̀kẹ́ ìpadà gbà. Bàbá mi tí mo ní mo mí sí tó bá bẹ lọ́run fún mi tọ́lọ́wọ̀ bá wọlé ànábì ṣe yóò gbàṣá. Àyọ̀bá ànábì yẹn ló ń dùn mí, ó ń dá mi lára bẹ́ẹ̀. Ìyá tó bí mi yẹn tó bá tọ́lọ́wọ̀ bá wọlé ànábì ṣọ́rọ̀ bàbá bẹ́ẹ̀ ń ṣá. Àjẹ́pẹ́ kò sẹ́ni tí ó kúrò láyé bá tún mísẹ̀ tó kọ́ ànábì Muhammadu. Wàá sẹ́nu mi ká àlámùtàràkọ̀ tó àìnú. Sọ́gbọ̀n bá wà ní ìwọ̀ sálẹ̀. Wàá kí màlúmi ká lámùtẹ̀lẹ́ ti ń sá o. Bàbá bàbá kí ànábì Muhammadu. Àwọn ará yà níbi tí wọ́n ti lọ lọ́kọ́ kẹ́ wọn. Àwọn sàábà ànábì tí wọ́n ti lọ lọ́kọ́ gẹ̀ wọ́n. Àwọn tábìlì àtàwọn àtìbáwọ̀n ti bẹ̀rẹ̀ ẹ̀yìn tí wọ́n lọ lọ́kọ́ kẹ́ wọn. Gbogbo àwọn àfẹ́ẹ̀sì tí wọ́n ti lọ, àwọn ọ̀mọ́mù kan bẹ tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ nínú ẹ̀sìn, àwọn ìtàn ò gbé orúkọ wọn, wọ́n sì ṣe wàhálà. Ṣùgbọ́n lòlá wípé ìmáàmù Mẹ́lìkì, ìmáàmù Ṣáfìhìn, Abu Hanifa, Ambali, Ọlọ́run kan lọ síṣẹ́ títí wọn, ó wá sọ wọ́n lórúkọ. Ó wá dẹ̀gbà tẹ́ bàbá wọn làkọ́kọ̀ mọ́mù lórí ẹ̀. Ọlọ́run bá ní kẹ́ wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn fún àwọn tí wọ́n sọ fún wa pé bẹ́ẹ̀ yìí ti ń rí yìí bẹ́ẹ̀ ti mọ ìrìn ní kásìkò bẹ́ẹ̀ bá tó. Ọlọ́run máa ṣàyè bá ní kẹ́ wọn. Tó fi wá lórí àràbà títí lẹ́gi. Àfúyẹ́ gẹ́gẹ́gẹ́ má ṣe gbé. Kẹ́mi yòókù mẹ́tì ń tẹ̀lé kọ́ ìwádà. Rọ́ṣùlù ń bá bílò láyà káàbù tọ́lẹ́ à. Sọ̀tá àlèlà hàkí ìlà àbára hàkù. Wọ́n lé àlọ́ fọ̀bí ilẹ̀ tó fún àṣẹ Muhammadu Mustapha Mubarak kásí ilé tọ́lá ta nẹ́bí. Bẹ́ẹ̀ bá wí pé wúlẹ̀ kan sí tí mo ti gbọ́ wẹ̀ pé wíṣẹ́ wò ń bí. Bẹ́ẹ̀ bá lè wí ẹlẹ́ kẹta gbogbo tó bí lọ́mọ ní òde yẹn. Ọlọ́run bá lè bu kórè àti àmọ́ àfàgbà. Màmá àti bàbá tí wọ́n bí wọn tí wọ́n ti lọ lọ́nkọ́ kẹ́ wọn pọ̀. Àwọn ìyá wọn tí wọ́n bí wọn tí gbogbo wọn tí wọ́n jẹ́ ìyàwó tí wọ́n tẹ̀lé bàbá lè rọ lọ́nkọ́ kẹ́ wọn pọ̀. Òun náà tẹ̀lé ìfọ̀tò kù. Àṣeyíkò tòkòtòrò lòmọ ìyàtọ̀ lọ ara lẹ̀mọ̀. Àṣeyíkò ìṣàhákọ̀. Bọ́ọ̀ ni ọba ti wá rí lẹ́yìn tí bàbá Kàlífà Abitẹ́ kólówó orí wá wá nǹkan ìbáyìí. Ẹ sì pariwo ṣéèkù. Ọlọ́run dákúdákú àbíọ́. A buyẹ̀pẹ́ bú sójú wọn, òun sí ní ẹni tá a sọ fọ́nà pé kó gbé mẹ́pẹ́ bú kúrò lójú wọn.
Alawo otun ke otun ke olobani yondare fa fa wa bolana almudir الشيخ الشرف الديني ابيض والمستوى المبارك اللهم بني بكل القيامه فاني ابا تو جيبو نجو كيو ساغبا اوتون باي تيمي نبي اوسي لو اون لو مي تاي انا بي تو باني اللهم داكو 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 بوغو افا مي فيل اللهم فوا باجا كان وون امين مو وا بادا سودا وون تي وون ني شي تانجي ني كالي بوغو مو تي لو كاو تو لاي اوان تي وون دادو ري ني وون بن كالي Kábọ̀bọ̀ kágbọ́mọ̀ ọ̀rọ̀ àwọn tí wọ́n dájọ rẹ̀ ni wọ́n bẹ́ ń kalẹ̀ yìí. Báwọ̀ bá dà kí làwọn fẹ́ dé bá kí làwọn fẹ́ kó gbogbo ń tó kù tẹ́ lò pátá ẹ̀ nífẹ̀ẹ́ yẹn wọ́n nujú lórí kankan lu wa lọ́wọ́. Lórí àsìkò wá kí àwọn tí mo fẹ́ lo mímọ̀ wọn ní kalẹ̀. Ìkọ̀kan wọn bí wọ́n ti jókòó. Alamu kankan ni wọn agbaye kankan ka to wa pe awon alami Olorun dakun abio oba ti fara waju le ti se royin ni pele yo fi gi tutu le nu go bayi yo si fi gbigbe na le nbe gbigbe ta ro pe yo subo si ni subu yo si fa tutu Olorun dakun bere la tori olowo ri wa gba teni to fi tori afa wa fa izu gbogbo tí ó tún máa ń sọ pé ọlọ́run o irú eléyìí ti dẹnu ilé bàbá lérò lórí ọmọ ọlọ́run jẹ́jọ́ tẹ̀yìn àádọ́ta ọdún abíọ́ ní àpàṣẹ ọlá fún àwọn iwájú ọlọ́run kíkà lè olówó rí wá o ọlọ́run máa ṣẹ̀dá rí pẹ́ kí ìyàwó àgbà nínú ilé lọ́rọ̀ mọ̀ lára ṣe fi sàhák alùsọ́wà mubarak ọlọ́run máa ṣẹ̀dá rí ìyàwó àgbà pẹ́ gbogbo olówó rí wá dálẹ̀ fún yín ọlọ́run bá ní mójútó wọn ọlọ́run mi lọ́dọ̀ náà. Mo wá kí ìkàlẹ̀ pa àwọn àgbàlagbà tí wọ́n bẹ ń kalẹ̀. Mo kí àwọn bàbá wa balẹ̀ tí wọ́n ti lọ iná sẹ́ńṣà ọlọ́run jẹ́ wọ́n sọ dáadáa. Mo kí àwọn àgbà nínú iṣẹ́ mo kí bàbá wa gbà ní Gbọ́ra mo kí Mọ̀lá Alẹ́ Khalifa Sheikh Abdul Rasheed Uthman mo kí bàbá wa Abu Hikma mo kí bàbá wa gbà ní kalẹ̀ mo wá kà fún àbí àgbà. Ọlọ́run dákun abíọ́ nínú ilé tá a lè ṣe fáàrí sí nínú ilé tí wọ́n ti bí yín wà. Ẹnu wa ọ̀gbá ká kọjú dárú yín ká sọ pé ẹ sọ fọ́lọ́ kọ́ ọ̀dẹ̀dẹ̀ ohun tẹ́ fún wa lára wa kí yóò wá kù. Mọ̀lára Sheikh Habib Allah nínú Sheikh Mudir Daud Zubair Ajidi bàbá ní kọ̀tún. Ọlọ́run dákun máṣe ìbáni dì í mú àtẹ̀yìn àtàwọn fún àwa tí wọ́n kù. Olówó rí wa tí wọ́n kù ọlọ́run mọ́tì pa àbádà báyìí. Yá àtọ́ máṣe fún wọn kí wọ́n tó lọ. Ọlọ́run aláfáwọ́ lọ wà yá kù bàtà. Kí bàbá ọlọ́run pè mí. Bàbá àgbà mi kí o ṣọlá. Bàbá àgbà fi kí o ṣọlá. Báwo ni mi bá ṣe kì í gan? Kíkì yín ó pàjára bá mi. No, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ yìí kọjá ẹni téèyàn tàn. No, ó lè máa wọ́jọ́ ti pé 40, àti pé 40. Àmọ́ ohun táwọn tó ní wájú pé sí wa láti fi tọ́wọ́ 70 years nílọ. No, àṣẹ tàn. Àmọ́ wàyí ó sọ wá bẹ̀bẹ̀. Hikmah yín lára àwọn tí wọ́n bí wa ó kó wọn pa mọ́ra. Ọlọ́run dákun lọ bí ọ́. Ọba tó yanjú ọ̀rọ̀ nígbà ẹ̀kọ́ yanjú ọ̀rọ̀ àwọn ọmọ yín. Ọba tó ní kẹyìn ó sọ̀kalẹ̀ dáadáa torí ẹ ti gúnlẹ̀ ayọ̀. Ọba tó ní egúnlẹ̀ ayọ̀ báyìí jáwọ́ ń tẹ́ ìbílẹ̀ ògúnlẹ̀ ayọ̀. Méjì wọn ń ṣe tiwọn lọ́tọ̀. Ẹlẹ́kùn kò ní gbọ́jọ́ ti lọ. Gbogbo àwọn mẹ́fẹ̀ẹ́fà tá ń bẹ́ kalẹ̀ yìí mo kí wa. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kọ́ ọmọdé, mo ká àgbàlagbà. Àtòní ní àkàlejò tó ń bẹ bí mo kí wa pé sàlámù ní àlékún wa ràfọ́túnlá yọ̀bá kàtó. Wà á rí kọ́mọ sàlámù wa ràfọ́túnlá yọ̀bá kàtó. Àwọn ìyá mi ló wà àdúrà bàbá yìí fà ní. Ìlà àpòlélé yìí gbọ́dọ̀ mọ́ ẹ lọ. Ìwà táwù tá a fi gbèpé yín ọlọ́run mẹ́jẹ alẹ́ wò. Mo kákọ́pẹ́ ìyọ̀ǹda lọ́wọ́ àwọn tí wọ́n ní ọ̀rọ̀ à ń sọ níta ọlọ́run sì ń wọ̀ láwọn ayé ń tẹ́wọ́ gbà ṣùgbọ́n rú ìjòkó báyìí bóyá ìkejì ni nínú tàn ayé mi táwọn àbúrò àgbà kùnà pọ̀ nkalẹ̀ báyìí tí wàá máa bẹ́ mọ̀ kọ́mọpẹ́ ẹni tá a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ló jẹ́ pé bí n sì mí láì ṣe ìyọ̀ǹda fún wa. Bí n sì mí láì ṣe ìyọ̀ǹda fún wa.
Kí tún fún yín ní wisdom, ṣé fi lo ìjẹ́ òjíṣẹ́ yín? Fún mẹ́jọ
Ibani Israila.
صادقاً لما بين يدي من التوراة. ولا تشكم بو بالي وان يوم من جن أغا وان يوم من جن توراة تسرور إنجيل أتمنى أن تتوتو كجا وتسرور وإنسا قدتا تباستور فيو كجا أروك توان يوم من جن إنسي مو أحمدو وان لغا أروك رتبلم nipa gawani ahamadu ni o meje tele tele mohammed takun ki se mohammed gogo mohammed madu chuba tori wi pe kini mu yo ma ba kemeji o wa se jamu mimu kimimi wa grim koni wa gbe ri sinu keji lo ba so di mohammed lo je kini mu keji wa mushaddad isa na tuni eni ko mo ba wa anabi ni o meje ohun ni o ma wa tu mo pa we ri ni o ma wa tu aya e pe latu mi nu nabi wa la ta nuru wa se nabi ti mo lo mo e se babo se kun lowo wa la ta nuru na mu se kun lowo le kan na ko be wa nabi olohun 23000 na be da 99 kolu أكرهتم وأخذتم على ذلكم إثري أكرهتم agba be olorun ni to ba ri be ati gbogbo nte yo ba se laye le ti o ba ti lele bi khosiran ni o tori je olorun olorun se nkan se be olorun se communicate pelu won olorun ni kan la ba se haju wa la lakum min ashahidin ala ke nabi pe la du ro lai ah ayo bo yi to bu olorun ti wa ke nabi to tọ́lọ́run ṣe fún lọ́lá yìí tó bó ti pọ̀ tó kò sí ohun tọ́lọ́run ṣe kó ogun bẹ́ẹ̀ nǹkan méjì ló bí ẹ̀bí wípé kí ni ẹ̀ẹ́dẹ̀rẹ́ àkọ́kọ́ ọlọ́run ń fi ànábì ànábì ń fi ọlọ́run ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ìyá tó jẹ́ ànábì muhammadu ìyá tó ànábì ṣọ́kẹ́ ìyá kàlùfẹ́kù bẹ́ẹ̀ rẹ̀ lọ́gbẹ́jà jí ìyá àtìyá jẹ́ lọ́gbẹ́jà ìyá tó jẹ́ ànábì àti ìyàtọ̀ ànábì jẹ́ ṣebí ìyàwó ẹnìkan bí bẹ́ẹ̀ ni ó mú lọ́kàn bí ti suicide ní nǹkan bí oṣùbí méjì sẹ́yìn tírú ẹ bá jẹ èèyàn á sọ pé kí wọ́n dùn wọn lọ́wọ́ tírẹ́ẹ̀nì láti ìdó tó bá ti wọ́n sáré pátẹ́ kó wọ́n bẹ́ẹ̀lẹ̀ lórí ẹ̀ òun ní wọ́pàá tó wọ́n kú bọ́lá ń ṣe wá kó fáà nábì òun torí kó jìyà torí kó fara gbolẹ̀ fáwọn náà torí kó tún lọ gáàrí ráyè àtàwọn tọjọ bẹ àtàwọn tọjọ bẹ àtọlẹ gbogbo ẹni tó bá sọ fún kúlórí ọfẹ lọ lọhùn ẹ sọ fún pẹtẹ ní kọmọ náà ni bẹẹ nẹbi tí wàá ṣe o méjì tí wàá parí bẹrẹ ọba tó jòkó lè káì àbí tó ń ṣọlá ṣe hitmọ àbí tó ń ṣọlá kúfù bàbá tọrọ yìí bá ní bó ṣe rí àkàbà márùn kan lè rí dákọjá tọ́lọ́hùn fún wa fún ilé ìbàdàn mẹ́rin ṣe gbogbo ẹni bá ti jábọ́ lórí àkàbà márààrún kàbó jábọ́ lórí ìkọ́mẹ̀ ìbàdàn mẹ́rin yẹn kò ní kí lẹ́bẹ̀ẹ́lẹ́ fún yóò ṣe àkọ́kọ́ ní àkàbà àkọ́kọ́ tẹ ẹ̀kọ́ ní kọjá ní pé ẹ̀kọ́ kọ́ ní bàbá rẹ bí bẹ́ẹ̀ kí kálukú náà máa jẹ́ ìkà rẹ̀ pé báwo làlájì ṣe rí wọn bí rẹ pé báwo dájì ẹ̀ ṣe rí sọ́ọ̀ kíláàdì tiẹ̀ ní tọ́tọ́ mọ̀ kọ́ ẹ ramọ́tò tó bẹ́ẹ̀ fi gbé dágbóyé bàbá ẹ̀ ló kà kan lọ́wọ́ tó jẹ́ pé tó bẹ́ẹ̀ ti fi gbé ni wọ́n tó wọ́n tún kó mẹ́rin mọ́ wọ́n tà ní táyà bypass ni bàbá tó kú yín òyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá bí wọ́n pẹ́ẹ́lẹ̀ lọ́jọ́ orí wájọ́ tí wọ́n ń bẹ láyé ìdúrótọ̀ ń pẹ́ ńkọ́ lọ wájọ́ tàbí ìgbẹ́ láyé tó fi fọ́ bẹ́ẹ̀ bá bí wá pé báwo láti mọ̀ pé bàbá yín ga ìdí pé báwo ló ti mọ̀ pé ànábì musa àti fìlàwọ̀ ẹ̀jọ̀ gbé tó bá ní kùránì ni màá lọ́tẹ̀ ni ẹni ṣe bí mẹ́sìgì ní kùránì àwọn lọ́tẹ̀ mẹ́sìgì àánú kò mú lọ. gbogbo ẹni tó bá sì ti mọ ohun tó wáyé wá ṣe yóò palẹ̀ mọ́ ìtò èyí ló wà àwọn kankan bẹ torí gbogbo ẹni tí ó bá ṣiṣẹ́ tó àdìs àwà torí àdìs ni yóò ẹ wọ́n tọ́ kókó bọ̀lọ̀ bọ́ kókó bọ̀lọ̀ lè mọ́ musalawu ni hadith
awọn wo ni halu rọwi balimarwi ṣáwọn halu fi kọni torí ẹlòmíì tó bá pa ìtàn mí fún yín ní sùn nígbà tí ẹ bá padà pàdé ìtẹ̀yẹ bẹbẹ kẹsì ráwọn aláàjì ní sùn wọn ti sá kòkòrò 24 torí wọn torí ìtàkodò mọ lọwọ nígbà tí a ti mọ pé ohun táwọn ìyá ìtọrọ fún wa bá ti mọ lò lọ lélẹyìí nígbà tí ń ṣiṣẹ tẹ bàbá tó kù yín ká nínú akaba kejì bí ẹni dákọjá ẹtú wá yà rẹ bí báyìí kúlò gbéra rẹ báwo ìyá tiẹ ti rí ṣe ìyá ìgbó bàbá ẹ lẹnu ni àbí ń tọrọ sí bàbá ẹ lẹnu ṣé tí bàbá ẹ bá sọ ṣé ń ṣe yáyọ kí n sọ bí torí bàbá akọmọ láti àdìsá ọ̀hún ẹ̀ fi pariwo ṣéèbù owó orí wá ní ìyàwó tí ó ṣe hà ọkọ tí ó ṣe hà tí ìyàwó ṣe wo ni kọlọba aṣọ ẹmẹẹdì bàbá ní ọrọ burúkú lè sọ níbo ni ha àti ìhó ti jọra wọn nígbà tí bàbá yín ṣe há ìyá yóò ṣe hó bàbá wa tójú bá àbáyé tájá yín tájú bá àwọn tààmùwọ àmùyá yín kì kò síjọ tó tẹwájú yá sẹyìn láyé ó ní láyé ìsàdúrà ọyà ọrà ebi ayé ò ní pa ó jèrè ọlá sàlátù ọlá ni à ń ṣe fún ẹyìn gbàgbọ́ mọ́hámọ́dù ṣèbí gbogbo ayé ti mọ̀ pé ìyá ti yẹ lágbolé òun ni ọjà ọmọ wálé ọdún mọ́ àwọn ọmọ tí ń tà fún lẹ́yìn òdì ìyá ẹ̀rọ tí wọ́n tà ní ẹ̀kọ́ bóyá láti wọnú ilé àwọn tí wọ́n bí wa mú ẹgbẹ́ wọn ni wọ́n jòkó yìí àwa lè fi wọn yan gan ṣálùbí lè fi ìyá tiẹ̀ yan gan ta gbangba. ẹni ìyá ó di méjì akabakẹ́ kakẹ́ nílẹ́kọ̀ọ́kẹ́ pàdé ọmọ fáàrin tí ìṣẹ̀wọ̀n fáà tí wọ́n fún àwọn mùsùlùmí dání tí wọ́n tó túbà fún wa àwọn wà sọ fún àwọn tí wọ́n bá wọlé ṣàìsùn wọ́n wọ́n sì ti mọ̀ pé ṣẹ́wọ̀n ọ̀gọ́dọ̀ kọjá gómẹ̀ jọ àárọ̀ tí yóò fi parí ẹ̀ wọ́n sì mọ̀ pé gbogbo tí wọ́n sá wákàtí méjì náà ni wọ́n wà sọ fún ọkọ̀ wọn bẹ̀rẹ̀ 5:30 àwọn ò ní tí ìjì nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ àsùnbà gbọdọ̀ báyẹ̀ lórí ẹ̀ ìwọ́n parẹ́ síbi 6:30 báwọn ṣe mọ jí wọ́n jí wọ́n ká súnmọ́ àwọn òkè ojúbà ìwọ́n ti sá ìsìnkú àfa yóò rí bẹ́ẹ̀ káwọn tún lè mọ bí ara rẹ̀ fún bóòlù àfọwù sí i ó di mélòó ó di mẹ́ta akaba kẹ́rí nípa ìjọba túra ibi ṣé àwọn tí wọ́n tó kó yìí bẹ́nu ọmọ tá a sọ wípé bàbá ẹ̀ kì í ṣọmọ o mo yá kí ṣé wọ́n fẹ́ mẹ́ni dákẹ́ ẹ̀yàn ọmọ tẹ́ boko àbá ń jẹ́ wọn ò sí mẹ́ wọn ò sí mẹ́ wọn ò sí mẹ́ ẹ̀ sí inú ọmọ tí ń boko àwọn tí wọ́n fi jẹ́ ó di mẹ́rin akaba kẹrùn-ún tí ò wá jẹ́rù yóò dànù tẹ́ ẹ fi rí yàrá ìbáàdà mẹ́rin ní tẹ́ ẹ ṣe wọ̀ ó ní pé inú yóò bàjẹ́ sórí olórí èmi mọ̀ sọ gbàgbà yìí mo ti ń sọ yìí bí mo ṣe ń sọ yìí gbogbo ayé ní wò wá tó bá kù ṣẹ́jú kù kí wọ́n rí àwọn tí wọ́n jòkóyì tí wọ́n fi bí mi nú ọlọ́run má jẹ̀ṣẹ̀ kí yóò bá mi lẹ́yìn ìsáyìí dandan ni ká lóògùn torí báwọn tí wọ́n bí wa ò pa ọmọ lọ́mọ nǹkan mẹ́ta náà ló lè pa bá ti jókòó yìí àkọ́kọ́ bẹ́ẹ̀ tó bá jẹ́ bàbá wa bá pa ọmọ lọ́mọ rí wọ́n rí bàbá ẹ̀kejì bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé à ń lábalàbà bí wọ́n rí bàbá ẹlẹ́kẹta bẹ́ẹ̀ tí wọ́n bá ń bí ìlàwà sí ìlàwà wọ́n rí bàbá bàbá ti mórí bọ́ńbì mẹ́tẹ̀ẹ̀ta o á sọ kalẹ̀ dáadáa ẹ wá mórí bọ́ńbì ó wá jẹ́ rí bàdà mẹ́rin ṣe ìbádà alákọ̀ọ́kọ́ tẹ́ ní ṣe àfáàlà bí rù. ìbádà tún bàjọ́ ní ìyá tó. nígbà tá a mọ̀ yẹn mọ̀ yín tàṣíkiri tàṣíkiri tí ẹgbẹ́ ṣúwà sí ni. nígbà tá a mọ̀ yẹn a mọ̀ yín tàṣíkiri tàṣíkiri ni. olówó ni wa tó kó wa lọ́dọ̀ yín ni mo lára ṣe kìí bíza. wọ́n yẹ kára àṣíkiri ní gbè àṣíkiri yín wá dẹ̀ nígbà tó bá fọ́ pé torí àti mọ̀kẹ́ bá a bá fi débẹ̀ àtọwọ́ ẹsẹ̀ bá a fi wá àtọkọ́ ọgbà padà sí ilé ṣáá ni torí ẹgbàá di ẹgbẹ́ lè fún wa ń da yàgbá tóbi ṣáyà nítorí náà lọ́run tá a ti mọ̀ pé bẹ́ẹ̀ yìí ni ó ti rí ẹ wá rí ìbádà tó gbàdá ní ìyàṣẹ́ ìbádà ara
ẹgbàdí atán ẹ lọ dọ̀bálẹ̀ síwájú àwọn ìyá tí wọ́n bí i. káwọ̀ ni wọ́n káwọ̀ lè jáde lára wọn direct àmọ́ ìyá tí wọ́n bí àti àbáyé lọ́wọ́ pé ẹ gbára àwọn wá ní àwọn bí i káwọ̀ tí wọ́n dùn kọ́ yìí. ẹlẹ́kejì. ìbàdàn tún kọ̀ níyà. ẹni bá gba ọ̀rọ̀ ṣe. bẹ́ẹ̀ ti gbàwẹ̀ tó. wọ́n ti ṣàṣkáàrù tó. wọ́n ti wọ káàlùwà tó. ibi ọ̀rọ̀ ẹnu ọlọ́run sọkọ́ lérí bú nìwọ̀ yà nígbà ọ̀lẹ́rú. ṣe mọ̀ pé wọn tó bá fi mú un. tọ́mọ tí wọ́n bá fi wu ọmọ àwọn rẹ̀ ṣoṣo tó ní gúlégúlé ń gbọ́ àmọ́jọ́ tí wọ́n fi àwọn ìyá yìí. gbogbo ẹni tó bá ní mo ti kí bàbá mi ò ní kí ọmọ opó tán lé wọn. àwọn ni wọ́n jòkó yìí. àwọn ni wọ́n jòkó yìí àwọn ọmọ ẹjẹ́ wí bẹ́ẹ̀ àwọn ọmọ kí bàbá tiwa ni wọ́n jòkó yìí. ẹlòmíràn lè fọ ọmọ kí bàbá rẹ̀ hayé. jẹ́ kámẹ́rà ò gbé wọn àbáyé. wọ́n fi bàbá wọ́n tún sin àwọn ọmọ torí pé tẹ́lùmí ibi tó fẹ́ lùmí lọ́kàn balẹ̀ ni pé ara bàbá mo ti gba mọ́dà dínà tó bá kọ̀sẹ̀ lára ọmọ yóò jábọ́lẹ̀ àbí tọ́mọ yorùbá ṣọmọ kan. kò wá sí kan nù wa rí tó ní í lára àti ilé pásò tọrọ. mo ṣẹ̀ṣẹ̀ kan lọ́dún kan. ẹnìkan wá ní àmúṣe níta ìdí ẹ̀. ẹnìkan wá ní ẹlòmíjẹ́ sàṣàrà kì í pa sòtọ́rọ̀. ẹ ọ̀gá wa ṣe ìbínú àkókò ló ṣe ìbínú òun náà wí lójú yín rí tí n bá parọ́ já mi o àṣẹ àfin ní báwí tó ń máa ń fún sórúkọ lẹ́yìn mùbàràkù méjì bóyá ní mùbàràkù méjì lè gbà wọ́n ń wọ́ ọ̀ yìí àkísàrùtù bí wọ́n bí lẹ́dí kálàpọ̀ lè káàbà. nǹkan méjì ni ó kọ́kọ́ béèrè kó tó sáìdì èèyàn àkọ́kọ́ ni pé ṣé bọ́rọ̀ ìṣẹ̀ṣẹ̀lẹ̀ yìí tọ̀ jẹ́ bí ẹ̀ tòsí parọ́ bọ́ọ̀lù ọ̀rọ̀ ti wá ìbáwọ̀n ìyá tí wọ́n jọ gbélé nù. kò wá sọ̀rọ̀ kó tó fi àfikún ṣọlá lẹ́nu láti sọ lóòótọ́ ọ̀rọ̀ kí ló bí torí báwọn náà máa ń gba òótọ́. ọlọ́run ló mọ iye tó ọ̀run mú dání káàkiri àbá ẹ jù yẹ kí ó sì fi mo fún yín wo fún bàbá yín. ìbọn fi ìyá àti ẹbẹ ó ní lẹyẹ sálímọta ó lọ ọdẹ lọkùnrin mi kò mọ péyàwó tó ń gbé sínú ilé tí kí òun tí kì í gbàwẹ wo tí ń ṣe é wo bóyá farada tó ń farada la fún fún wọn ní mọkàámọ wọn ti ònú. àìmọye mùrí títún kì í ṣe wùdọ àìmọye wọn kéwù tó padà kọńsítà jẹ ní kéwù. ẹbá akáwọn kò ìrọ bí yóò lè lọ́ba ẹ̀kọ́ kọ́ yídà yóò tẹ̀lé ọ̀run. joseph ah raimi ṣe mi ló ń bá yẹ raimi ṣe mi ló ń bá wíkọ selima jidala ọkọ ni ọlọrun ti ní ọmọ jù lọ. ẹrí ìbàdàn yẹn ṣe ẹlẹ́kẹta. ìbàdàn tó màlíyà. tọ́ba wa sọ pé mọ́ọ̀lù kì í ṣòwò nìkan mílíkì yacht properties wọ́n pè ní mọ́ọ̀lù. ẹ wá fi àìmọye dúkìá yín sí náà. Ilé yìí ilé bàbá tí mo tún ti rí rẹ̀ rí ẹ̀ bàbá àwọn ọmọ ìjáhùrà iye àwọn tí ń jẹun ń bẹ̀ kò sọ́kọ́tọ̀ fẹ́ dá sí àpò rẹ́sẹ̀ ọkọ wọn gbọ́dọ̀ jẹ́ fún jọ́mẹ́ta tí wọ́n bá tíráàmù lóko. láti jà pò rẹ́sì kan fún jọ́mẹ́ta ní àbíkí oṣọlá bóyá ẹ lọ tíráàmù àbẹ́ lọ program tó pọ̀. tabajá kálí ní ìjẹta ọlọ́njà àwọn òbí tí wọ́n ká yọ́bá wa yọ̀ kúbọ̀ tí mo ní. bóyá ṣé wọ́n wá wòye báàgì tó bá lóde òun tó bá lọ bẹ̀. èèyàn ní kí lòun mo sì mọ bí méjì àbí mẹ́ta ní ọmọ àbíkí oṣọlá tí wọ́n máa ń kàwọ̀ tó ń jẹun òbálàka ìmú. wọ́n kò ní ọmọ tí ó fún bàbá wọn pírẹ́mù pé àmọ́ kí ni ó jẹ wọ́n bá rí 200 naira bùkátà bíyá. ṣé wọ́n àwọn ìyẹn iṣẹ́ ka ọmọdéni tó lè jàpọ̀ rẹ̀ tìkan tọ́lájọ́ mẹ́ta. ẹ tún ṣe ìbáradà tún mọ̀ ẹ́líyà gbogbo tọ́lọ̀ fún yín rẹ̀ fi jẹ. fáfáyín fáwọn àfáyín èyí ẹ kọ́ lè tẹ́ ti ṣá díẹ̀ yìí. ó tóun káfà mi ò pé ọmọ kí wọn lọ́wọ́ bẹ́ẹ̀ láàárọ̀ la máa ń di àjà lábà kí wọ́n fẹ́ lọ́ra fẹ́ lọ́ lóhun tí a kà
yẹ bàbá pàdé àdánwò ọlọ́run àwọn amúhá ìtẹ̀sán ní ilé wọn iná lò iná hájù tòtún ní títàbù wọn kì í bọ̀ ọyẹ fi jẹ́ láwọn àṣàyẹ yìí. Ẹlẹ́tọ́nìkì sì bàjẹ́ ọmọ bí wọ́n ti pààrọ̀ ẹ̀yìn kí é pariwo àwọn èéfín ilẹ̀ rí bẹ̀lẹ́mọ̀ pẹ̀lú ìṣàgbápò. Bẹ́ẹ̀ bá wá kúrú eléyìí ẹ dákun torí ọlọ́run ọkọ̀ akíkéńṣọlá ní bẹ náà kàn ọ́n ṣí ò lówó tó lè fi ra àìlàndà ni. Ọkọ̀ bàbá tẹ̀sí inú ọlọ́run jáde jámọ́ dá fún ọ bàbá tẹ̀sí ọba tọrọkọ̀ fún àìlàndà lánàá tí ó sì di báyìí. Dákun sọ fún mi ojú mélòó ojú mẹ́ta ẹ̀rí bàdà ẹ̀ náà ṣe ẹlẹ́ẹ̀kẹrin. Ìbàdà tó ń kọ́ lè bí yá. Mẹ ẹlẹ́ẹ̀kẹrin tẹ́ wá rí ṣe wúwo ojú mẹ́tẹ̀ẹ̀ta tà ọkọ̀ lọ. Ẹ sọ̀rọ̀ kan nísìnyí tọ́já yín ibi ìbàdà wo lèmi ti dúró dé yìí tí mo fi sọ̀rọ̀ dákọ̀ ọ̀hún fẹ́ sọ. Ẹni ojú òjẹ́ kẹ́ ẹ lọ́ọ̀rí àbá ni wípé wọ́n mọ sọ̀rọ̀ Musa ọlọ́run yá fi mi kéèyàn fẹ́ mọ bá pásítọ̀ ṣọ̀rẹ́ ó sì sọ ju kéèyàn bá fa mi ṣọ̀rẹ́ lọ. Ọlọ́run ẹni kò sí ohun tó bíi tó kọjá wípé ká sọ ohun tá a mọ̀ bá lè ṣe níwà níṣe sí ẹ̀wá sínú ẹni tó sọ̀rọ̀ Musa tí ń wà bìrẹ̀ ọ̀nà. Ẹ sà ẹ má bínú àti àgbàdo ọmọ tẹ́lẹ̀ dádò balẹ̀ lọ. Ẹ̀gbọ́n díẹ̀ débi pẹ́ tàbá fi lè wí lójú yín àní lè sọ lẹ́yìn yín àmọ́ òun tẹ̀ ṣe fún wa ṣe wá sọ lẹ́yìn pẹ̀lú. Ẹ wọ́n níbi ilé la wá náà ń gbà tí ìjọba ìfowó pa àwọn tí wọ́n jòkó yìí bẹ́ẹ̀ tí wọ́n pa kalẹ̀ ọ̀hún náà bá a bá tún láà ní bùkátà tá a fẹ́ gbọ́ lóhun tẹ́ pa à ń gbọ́ lọ náà ni. Ìhun tí ẹ̀ ń dùn lọ́kàn tí pẹ̀lú tó kún yín wá papọ̀ mọ́ṣẹ́ tẹ̀ ń ṣe lọ níta gbangba ó wá jí ẹ̀rọ náà mórí bọ́. Ẹ̀yìnpẹ́ wá jẹ́ gbogbo ẹni tí pẹ̀lú tó agbo ilé mi gbogbo ẹni tí ó wà á rìn bí mo ti ní bàbá yìí rìn yìí ẹni kó ń tọ̀wọ́ padà sínú sóra tó lùbá kọ́ra ọlọ́ni yá ayúwa lẹ́ni náà àmọ́ ló kù tí bá. Àdéyí kó mọ́ sí àmọ́ kàbá kù tí bá lálẹ́ ní ẹ̀mí kọ́ mú lè bọ̀ lálá kó. Ọlọ́ni yá ayúwa lẹ́ni náà àmọ́ ló. Lẹ́ni náà àmọ́ ló. Àtọ́gbọ́gbọ́ ẹ̀yìn náà fẹ̀mí balẹ̀ sí pété bá dáyé wù kẹ́ sọ fáwọn ọlọ́run kẹ́ tó kú lọ́dọ̀ wà fún kò sì bá a lẹ́yìn kó mọ́ sí àmọ́. Ìjọba kọ́ àti inú àwọ̀ wa máa bá mu wá kẹ́lìmọ́lìkẹ́lì. Kò tí bá a lẹ́yìn kó mọ́ sí àmọ́. Kò tí bá a lẹ́yìn kó mọ́ sí àmọ́. Kí ni wọ́n pè ní àsọ́mù lọ́dà àwọn oṣù fún? Kò sí ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀ àsọ́mù bí màá ná àsọ́mù. Ibi tí bí mo wà ẹ́ wá gbé kóre wá dánú nù padà síbẹ̀. Àyà kò mọ wà lọ́gbọ́. A lè fi fùfù aṣọ. Ọlọ́ni kò ti bá a rí nǹkan mu sí yá. Ọlọ́ni mo ti kọ́ lé yín lórí wípé kẹ́ ẹ ṣọ̀ kankan. Kí ni ọlọ́run fẹ́ káṣọ? Zàmírí. Tàbí kí n pé kẹ́lìmọ̀ títà. Wọ́n ní ọlọ́ni káṣọ ẹnu wa. Ṣọ́nà kó lè rí mi já tí n bá ní pé káṣọ kan ni. Wọ́n ní kí ni wọ́n pè láwẹ̀? Òun ni alimti alimti náà ọ̀ làwọn ní kí ni wọ́n bẹ̀rẹ̀ yìí alimti náà ọ̀ látara mọ̀nà látara mọ̀nà tọ́lá wa mọ̀nà àyẹ̀ pé tán pé kó má ṣe kí ni wọ́n ní kó ṣe wọ́n ní kó ṣọ̀ ṣọ̀ wọ́n dìbẹ̀ o alilà akiri bá ṣùrùbì wọ́n kún lè mọ kéré ni mọ́mọ́. Ọlọ́run ní gbogbo ẹni tí ó rìn bó ti ní bàbá ìjà ọmọ iṣẹ́ ìbínú kò sóbẹ́ bó ti rìn torí ìgbà tó lọ́wọ́ náà dàgbàdàgbà wọ́n padà dàgbà débi ìgbọ́ ni. Ó tọ̀wọ́ ṣọ́ ẹ̀mí rẹ̀ Ọlọ́run ní kò tí bá a lè kún un sí àmọ́ mo ti kọ́ kẹ́ ṣọ́ kan lè yí lórí o ká mọ́ òkú ti bá a lálẹ́ mi nà mi bá mú lè bọ̀ láàbò ẹ̀mí pọ́bílì kún bá ti kọ́ lé aṣílé lórí. Bẹ́ẹ̀ ti mọ̀ ọ́mọ náà.
bá a ti kọ́ máa kọ́ ọmọ láfẹ́ lórí. Ṣé ẹ fi mọ́lẹ̀ jẹ́ wá dá padà sókè? Bá a ti kọ́ mọ́ṣẹ́ òsì dání lórí. Bá a ti kọ́ mọ́ṣẹ́ òsì ẹni bábọ̀ àbọ̀ òláwù lórí. Bá a ti kọ́ mọ́ àṣìṣe kọ́ ìrùbúnú tó ibà lórí. Bá a ti kọ́ mọ́ tòrà fẹ́ẹ̀ ọmọ àhàgọ́rì lórí. Bá a ṣe kọ́ mọ́ lówó rí ibi tí wàá ṣe fẹ́ mọ̀ tẹ̀sí ìmọ̀ lórí. Bó ti bá a lé ikú mo sì yá mo. Káàbọ̀ kò sí bàálà lẹ́yìn láàrin kọ́múlì kọ́. Láàlàbò àtàbò. Ọlọ́run ni ohun tí mo fẹ́ kẹ́ ṣọ́ yẹn. Mo fẹ́ kẹ́ ṣọ́ ìwọ ni ò lára àwọn tẹ́ fẹ́ sì kẹ́ jókòó ti kẹ́ gbogbo ẹni ọba mú wọ́dọ̀ wọn fún ọ̀fẹ́ yìí ayé ẹ̀kọ́ tẹ̀lé kí ni wí. Ayé ọmọ máa dùdá sí wọn máa kanna bí kò máa rí lọ́wọ́ ẹ̀ fún ọ̀fẹ́ yìí. Àfáàní ẹ òkè sódí kéwú. Àfáàní ẹ ayé ọmọ máa dùdá sí bẹ́ẹ̀ bá kéwú kì í. Gbogbo ẹni tí wọ́n mú wá bẹ́ ẹ lọ́dọ̀ àwọn àgbàlagbà ọjọ́ tẹ̀ ẹ́ ló ló ń kà ó. Gbogbo ẹni tí wọ́n dájọ́ sọ́dọ̀ àwọn ẹ̀yàn ọlọ́pẹ́ kó wá ṣe kíkúrọ́. Wọ́n kì í gbà yọ̀ǹda àrùn ìṣe yìí. Wọ́n kì í gbà yọ̀ǹda kíkúrọ́. Gbọ́dọ̀ àwọn ẹ̀yàn ọlọ́pẹ́ yẹn ṣe kíkúrọ́ lọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n fún yẹn yọ̀ǹda. Àyà máa dúdá sí. Tọ́jọ́ yẹn lọ́ bá pé lọ́dọ̀ tiẹ̀. Tí ò bá ti pé lọ́dọ̀ tí wọ́n nínú pé ẹ mú lọ̀dọ̀ ṣé ò lágbájá ẹ láàbùwọ́ kọ́ sọ́dọ̀mọ kí. Nígbó mẹ́rin ìdán. Àwọn. Àlàáfàárí. Màkà mọ̀ tàbí kí o ṣọlá wà lò. Ẹ sì wí dáadáa. Ẹ̀yẹ́ ara ọ̀tá ni a ní hù. Níjọ́ tẹ́ dọ́dọ̀ àwọn tí wọ́n bí wa, wọ́n mú yín dé láàbùwọ́, wọ́n mú yín dé lọ́mọ tí ò bá dùn. Àwọn àlàáfàárí. Nísìn bẹ́nu yín tí ó ń pàdé àpá tó jẹ́ pé ó fọ́ ara rẹ̀ tí ń bẹ lórí ìrìn àjò tẹ́lẹ̀ ọkọ̀ pàdé àpá yẹn kó mú dé nílé. Báyìí ìjà tó rọrọ. Mi ni àyà mi ni ọ̀hà. Báyìí tó tó ń gbé àyà mi ni ọ̀hà. Gbèsè àwọn ọjọ́ tó ti ń bọ̀ tẹ́lẹ̀ fún ara rẹ̀ tí ó tí ò ti ti kì í yẹ. Yóò wá sọ padà níjọ́ tó bá pàdé àpá yẹn. Hayyakumullah. Ó ti pé àmọ́ tí nǹkan bá kú tí ọba tí ìmọ̀ iṣẹ́ dàbí kọjá. Ọ̀gá wa ó ló mọ̀ tó débi pé ó tún mọ tẹgbẹ́ mọ́ níjọ́ tó bá wà lóde tó tún bá fẹ́ tí ó tún káì káì káì. Sáhàbà bínú mọ́ nínú kojú bínú mọ́ nínú. Àmọ́ bàbá fẹ́ kó mọ iṣẹ́ dànù ni wọ́n fi tọ́ta làwọn tí wọ́n ń bù tó ti tún iṣẹ́ dànù lọ lọ́dọ̀ títí wọn. Mi ni ẹyẹ mi ni ọkara. Mo ti kọjá mbẹ. Bẹ́ẹ̀ lẹ́yìn lẹ́yìn tí kú náà òbí ni a tó bá àmọ̀ mi kí. Gbogbo ẹni tó wá kù láyé lẹ́yìn tó bá kù náà fẹ́ẹ́ ni kú bẹ̀rẹ̀ báyìí ti rí kó. Títà tí ìyẹ̀ sì fi wá rí báyìí. Tọ́lá ò fi wá kójọ tì wọ́n báyìí. Àwa gbọ́n náà sáwọn bẹ́ẹ̀ lẹ́yìn tí ọtọ́ ìwà fi wà dúdú orí àgbàdo. Ajá o, tí kì í ṣe tìjàkújà báwọn tó bí wa ṣe jà láàrín ni jà. Àwọn tó tẹ mbẹ́lẹ̀ yìí tíìkì gan. Ẹ̀rí wọn ni skuwaadì yẹn pé bàjẹ́. Ṣàwọn ilé wa ń bẹ náà tí wà dúdú alágbàdo tí ó mú irọ́ o. Ìdíyà tó tọ́ àmú mìsíkì. Gbogbo ẹni tóun náà bá mọ̀ pé òun ń bọ̀ wá fi kí o ṣọlá ṣe wádà àwọn olówó rẹ̀ tó fi wá rí báyìí. Palẹ̀ mọ́ pé tọ́ ọ bá débẹ̀ ìwọ náà fi ohun tó ò ní tọrọ. Ìdíyà tó ń tọ́ àmú mìsíkì. Bí kí ni ọ̀nà bá ti gbé mi láti dúnà náà tí n bá lè fún mùkárà mùrasákì tí ó tún di méjì ọ̀dẹ yẹn ni. Fáàmù kan ń bẹ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Arako tí mo gbẹ́sẹ̀ lé ẹ̀kọ́ kan ìkíni wá korúkọ ẹ̀ lágbáwá. Kàmẹ́yàn ni àwọn àgbàlagbà ní Aksamtubilọ. Mi ò dé díẹ̀ rí o. Àwọn àgbàlagbà lòun ni wọ́n lò. Tí wọ́n bá fún ẹ̀yí méjì ní tọ́pìkì ọ̀kan náà pé Islam wà sí yàtà. Wọ́n wá bẹ̀yìn àfáà méjì pé ẹ wá discourse ẹ̀ lójú agbo. Àfi káàfáà kejì ẹ tó wájú pé wọ́n ló lò. Àfi káàfáà kejì ẹ máa bẹ̀ lọ́ torí gbogbo tó kọ wá ní fún bẹ́lá ọ̀hánjá lẹ́sìn lóṣù sọ̀rọ̀. tó bá tún wá ṣáájú ẹ̀ sọ̀rọ̀ tó bá tún lórí orin tó lò yẹ wọ́n tún wá lò àmọ́ alábùkù tí wọ́n gbé túmọ̀ tiẹ̀ lọ àwọn àpáàtì mẹ́kàlùkà afá gàzárí ti tún orin yìí. Kí ló dé àmọ́ ẹgbẹ́ àfá gàzárí tún wá tún dégbà yìí. Báwo ẹni ọlọ́run tún mọ ọ̀pẹ́rẹ́tì ni tí wọ́n bá fún ìrírí ẹ̀ tó bá tọ̀ síyàn lórí ahọ́n.
Kini ya tu to amu miskin, mama tata wa feira o, mama feira o lahu. Ii to ta juni pe njo ti o ba da njo so da wonyo na o ki o si ma pe to ibi mo de yi, iya ka ba kan ti o pe ko be o si. Afi jo ti wa wo ti mo wa bayi ba tun so pe le ya. E gba freedom now. No, so pe fe gba freedom. Ni jo ta won ti won ni ti won to lo. Ebi won bi te ti so fo mo re pe bi mo se se te ni. Ni jo ba se be nu yo ni pajo na gaga. Ni won ti baba to joko imo wi pa won. Mo paro. Won tun wi lani. Ni kubura. Tori kubura ka ni mo do mo lani. Ki wa sa koko, ki se keji. Eleyo se mo du, be ti ri an so. Beti wari ati leni to na ba fe ri beti ri ba fe ri beti ri o ke mo kan mu we ndani mi nti la pa ni ati wo mo wa fe sokale gbogbo yin te wa jo mo ki u e le down ni na e yo mo ki o ba gba bi ki o sola e yo mo ki o ba gba bi ki o sola se bolon ti se aye afa yin e fe ko lohun se aye yin be awon obirin nikan ni won da o be ni seru won tabi ke o sola iru ajo tawon to bi won da sun won lara iru ajo tawon to bi won da sun won lara iwo na kokko asezare sawon to bi e daro ese la eya ba wa sofo bi e gboro tun sofo afa aniru wa yi nisin ka so pe mechanic kan lo bi wa baba le ro wa ja afa wa ati mori bonu a je pe asofo bi nu a sofo afa tẹ́ẹ̀ bá ti wá ṣòfò bí torí èèyàn ní ṣòfò bí kò dẹnu ajínrata wa yìí ẹ kọ́kọ́ kíra yìí kò lè pé ajẹ́ báwọn tó ń bí yín lájọ kan tí wọ́n dá lọ́wọ́ òfin ní kẹsẹ̀ yọ dàrígbà bí tọ́ dàrígbà yìí ẹ wá gbọ́ o ẹ wá ṣọ ìwà fà yìí torí àwọn náà ṣọ ìwà fà wọn. ṣé ọmọ tó ṣe ayé tí wọn bọ́ náà ṣe ṣe yìí ẹ bèrè ẹ ngba tọlọ fẹ sọrọ alqurani o ni inna hu la qur'anun karimun bitabin makinu ni la ya rasul illa li mudharu ya rabbul izzin la rabbil alamin rabbil alamin innahu laqur'anun karimun tọ́jú àwọn báwọ̀ ti rí àfa àpò kẹrù ló tọ́jú wọn bẹ́ẹ̀ ẹni tó tèrè bá fi kí o tọ́ láti rí bí ó ti tèrè rẹ̀ ló kí o wá sọ̀kalẹ̀ àpáwọ̀ ọdún wàá bàbí kí o ṣọlá ọlọ́run ti wá ní orí bó ti rí mo ní wákàtí tí n fẹ́ dá àgbègbè tí mo sọ látàárọ̀ yìí kéwu ni kò yí ẹlòmíì mo ní wákàtí mo fẹ́ dá. Ṣé kí n dá? Ṣé ò nílùú yín bẹ́ẹ̀ mẹ́ẹ̀? Ṣé ẹ̀yin ọmọ kí ó wú ṣe ẹ̀yàn owó wákà yìí? Ẹ̀yin onílù tẹ wá fẹ́ lùlù. Ẹ bá mi lùlù àmọ́ ẹ má jẹ́ kí lù yẹn ó pariwo. Èmi lèmi fẹ́ gbọ́ ẹ̀yin àwọn àtẹ̀mí làwọn fẹ́ gbọ́. Mo ní abẹ́tíkọ́bẹ̀. Mo ní ṣọ́bà sanjọ́ lọ́lọ́run àbí kì í sanjọ́. Sanjọ́. Ṣọ́bà ṣẹjọ́ lọ́lọ́run o, àbí kì í ṣẹjọ́. Ó ti tó ní iná sí ìyá, ẹ̀wọ̀ bá ṣẹjọ́ bóyá. Ṣọ́bà ṣẹjọ́ lọ́lọ́run, àbí kì í ṣẹjọ́. Bébà ṣọ́bà ṣẹjọ́ lọ́lọ́run, àbí kì í ṣẹjọ́. Ó ti tó ní iná sí ìyá, ẹ̀wọ̀ bá ṣẹjọ́. Níjọ́ bí ìdájọ́ ẹ̀rọ kọ́lọ́ fún padà bọ̀ wá sọjọ́ lẹ́nu. Ó jẹ́ ń pe ṣọ́bà ṣẹjọ́ lọ́lọ́run àbí kì í ṣẹjọ́.
Shoba sejo lolo, abiki sejo. Oti temi nasiya, ewo ba sejo foya. Shoba sejo lolo, abiki sejo. Shoba sejo lolo, abiki sejo. Oti temi nasiya, ewo ba sejo. Gbogbo ayé lọ́lọ́run rẹ̀ mi sí.
ṣé mi kan lè dá ṣe ni ọmọ tí mo bí mo fẹ́ bí wọn kí wọ́n mọ̀ ni kí wọ́n lè fọ́ ká ikọ́ lábá jẹ́ṣẹ́ tó kù ẹ sì pariwo ṣéwù. Ìjọ tọ́lọ́wọ́ wà fà sára ọ̀rọ̀ ikú bàbá wa lè mọ̀ ìyàwó ẹ̀tọ́ lọ nísìnyí yìí náà ni bàbá àlìwà ṣe wà sí nínú pálásì ṣé òfúwádìí ṣe wà sí níta pálásì èmi ń ṣe wà sí nínú hóòlù sẹ́yìn ṣé kò sí àpábí ìlà ẹ̀mọ́ lọ́jọ́ kan náà níbi tí ó tẹ̀yàn ní kọ̀kadà tó bí kálá ń ṣe wà sí yẹn papọ̀ ni ẹnìkan ó sì mọ jàǹfààní wà sí mẹ́tẹ̀ẹ̀ta àti kò gbogbo ẹni tó bá lọ́wọ́ bá náwó òun bá ná sí yàrá gbàgbé kí o ṣọlá báyìí àwọn pé pépà sí àwọn kalẹ̀ báyìí. Bẹ́ẹ̀ tí wọ́n mọ́wọ́ ń bọ̀ wọ́n débi lásán wọ́n náà ètò ohun tó bá mọ̀ pé ibẹ̀ ṣàbámọ̀ ọ̀nà ṣe mú owó yẹn. Ẹ̀wọ̀n kí o lè ní kẹ́lìmọ̀ yẹn kò kan àgbàlagbà o. Bọ́ba tí wọ́n ń bọ̀ máa sọ pé àfi tí ó bá bímọ. Mímọ̀ àfi tí ó bá bímọ. Torí pé tí ròyìn bá kú báyìí tọ́lọ̀gbà bá mo ṣe lọ́wọ́ wa. Tọ́lọ̀gbà bá gbóra lọ́wọ́ wa. Tọ́lọ̀gbà bá mọ̀ mọ̀ lọ́wọ́ wa. Tọ́lọ̀gbà àìsìn ẹ̀sùn lọ́wọ́ wa. Bàbá gbàlẹ́ tó ròyìn tọ́lọ̀gbà gbà ní lọ́wọ́. Olórí burúkú lè ṣú wa lókun náà. Àbí ká sọ pé lọ́wọ́ kó mójú tó ní. Ló jẹ pé ẹ máa pẹ́ àfi tí ó bá bímọ. Àfi tí ó bá bímọ. Bó bá lè bímọ pé yóò fojú sunkún ọmọ ni. Tí ó bá wà bímọ yóò ṣe lè yàtọ̀ nígbà. Ẹnikẹ́ni tó bá lọ kúrò ní àfi tí ó bá bímọ. وظهر بسورة الجمال وقال بليل سؤال للرب الكريم كل من أعلي أفان ويبقى وجه ربك ذو الجلال والإكرام على كل من بارز وطلع وظهر بسورة الجمال وقال بليل سؤال للرب الكريم وعلى آله وأصحابه وقدره ومقداره العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين أكوى لي الله إبوام جورا أكوى باشم جنسل الله تبوس أكوى شيخ محمد بوارد وصبع مبارك وليس أنك عازل حرني كل ساعات عليكم بالهدي.